mo yíká ọ̀tún mo yíká òsì adé apẹ́ lórí bàtà apẹ́ lẹ́sẹ̀ ẹṣin ọba àjòkó pẹ́. Lórí ètò wa àtúnṣe Yorùbá èmi ọmọ yín náà ní Yétúndé Olúwabùnmi Kẹ́hìndé Àìná, èmi ọmọ Ọ̀pẹ̀rù Àkẹ̀sán baálẹ̀ ọjà ọmọ òdì láfọ̀ṣẹ ọmọ wíníwíní lójú orogún èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Àwọn ètò wa ta nílé ní àlejò ńlá la gbé wá. Òdú ni wọ́n, àwọn náà kì í ṣàìmọ̀ fólóko, èèyàn pàtàkì ni wọ́n, olórí ìlú ni wọ́n, ṣùgbọ́n kí n tó gbé wọn, kí n tó gba orúkọ wọn, mò ń bọ̀ ná. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sẹ́yìn olólùfẹ́ mi. Àlejò wa lénìí fúnra wọn ni wọ́n máa bá wa sọ orúkọ wọn ká lè mọ̀ wọ́n dáadáa, nítorí ẹ̀yìn àgbà náà lẹ́ni ẹnu onípọ̀n la ti ń gbọ́ pọ̀n. Ẹ káàbọ̀ sà, ẹ jọ̀ọ́ ẹ bá wa dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn olólùfẹ́ wa. Orúkọ tèmi ni Aláìlúwà Ọba Isiaka Olúwafẹ́mi Adékànmí Ògúnnáìkè Ògúnmọ́wù àkọ́kọ́ níbi ìbẹ̀rù. Tòótọ́ ẹ ti sọ orúkọ oyè yín, ṣùgbọ́n mo máa fẹ́ kẹ́ tún wá bá wa tún sọ lẹ́kùnrẹ́rẹ́ bí a ṣe máa ń pe iye orúkọ oyè ọba yín yẹn àti bí ìtẹ̀jẹ́ sí i. Lẹ́ẹ̀kan sí Aláìlúwà Ọba Isiaka Olúwafẹ́mi Adékànmí Ògúnnáìkè Ògúnmọ́wù Alágbẹ̀ṣà ti ìlú Àgbẹ̀ṣà Ìpẹ̀rù Rẹ́mọ. Ẹ káàbọ̀ sà. Mo máa fẹ́ kẹ́ ẹ bá wa sọ bí Àgbẹ̀yìnṣà ṣe jẹ́ sílùú Ìpẹ̀rù. Àgbẹ̀yìnṣà ó jẹ́ ìlú tí ó ti wà tipẹ́tipẹ́, nítorí pé láti Ilé Ifẹ̀ ni wọ́n ti ń bọ̀. Wọ́n yà ní Ìbàdàn. Láti Ìbàdàn wọ́n dé sí ojúbodè Ìpẹ̀rù, ojúbodè àkọ́kọ́. Àwọn ni ojúbodè àkọ́kọ́ ní Ìpẹ̀rù. So ibẹ̀ àwọn jagunjagun ló máa ń wà ní ojúbodè. Òní wọ́n fi tẹ̀dó sí ojúbodè torí pé jagunjagun ni wọ́n lè tún ṣe àgbẹ̀ pẹ̀lú. So ìgbà tí wọ́n á tẹ̀dó sí ojúbodè yẹn, ibi tí ogun máa ń gbà wọlé, tí àwọn àlejò máa ń gbà wọlé, so àwọn jẹ́ pé ojú kan jẹ́ alákòójú, wọ́n wà ní ojúbodè lẹ́gbẹ́ tí ogun yìí lè wọ ní ìlú Ìpẹ̀rù yẹn bí wọ́n ṣe wọ Ilé Ifẹ̀ yẹn. So ibi tí àtúwà ń pè ní Àgbẹ̀yìnṣà yẹn, wọ́n máa ń lọ ṣe ọdẹ ńbẹ̀. Ibẹ̀ ni wọ́n ti máa ń ṣe ọdẹ, wọ́n máa ń lo ọjọ́ pípẹ́ wọ́n tó padà wá sí ojúbodè ní Ìpẹ̀rù. Ẹ ṣé àdúpẹ́. Mo máa fẹ́ kẹ́ tún wá bá wa sọ báwo ni Àgbẹ̀yìnṣà, orúkọ Àgbẹ̀yìnṣà yẹn báwo ló ṣe ṣe gangan, báwo ló ṣe wá. Àgbẹ̀yìnṣà ó jẹ́ ibi tí àwọn bàbá wa tí wọ́n ti máa ń ṣe ọdẹ pẹ̀lú àgbẹ̀. Nígbà tí wọ́n bá dá oko lọ, tí wọ́n gbéṣu, tí wọ́n gbin gbogbo àwọn èrè oko tí àwọn àgbègbè míì tí wọ́n wá ní ọdún míì pé ní ọ̀dọ̀ wa àgbàdo jáde, iṣu ò yọ, gbogbo nǹkan ló máa ń yọ ní ọ̀dọ̀ tí àwọn bàbá sọ pé àgbègbè kò tiẹ̀ ṣá. Ibi tí wọ́n ti ní wọ́n gbègbè kò ṣá yìí, òun ni ó ti di Àgbẹ̀yìnṣà. Nǹkan tó ń gbìn tí ò ṣá, tó ṣà ń so èso, òun ló wá fi di Àgbẹ̀yìnṣà. Ẹ ṣé àdúpẹ́. Nǹkan téèyàn bá mọ̀ máa ń ṣọ̀gá èèyàn, ṣùgbọ́n sì èmi náà ti mọ̀, torí èmi náà kàn máa ń gbọ́ Àgbẹ̀yìnṣà, ṣùgbọ́n inú mi dùn pé mo láǹfààní láti mọ ìtumọ̀ Àgbẹ̀yìnṣà yẹn gangan. So síwájú sí báyìí ẹ̀yin bàbá mi, mo máa fẹ́ kẹ́ sọrú ẹ̀dá tí Àkẹ̀sán jẹ́ gangan. Àkẹ̀sán gẹ́gẹ́ bí mo ti sọ pé ọdẹ làwọn bàbá wa máa ń ṣe. Àkẹ̀sán ó wá láti Ìbàdàn, Ọ̀yọ́. So tí wọ́n pé tí Àkẹ̀sán tí wọ́n bá ga dìgbò, tí wọ́n ga dìgbò pété, ọdẹ ni àwọn bàbá wọn máa ń ṣe. Sí òun ló fi jẹ́ pé àwọn bàbá wa náà fi bá ọdẹ òkèèrè tí wọ́n ń ṣe ọdẹ ń mi. Àkẹ̀sán jẹ́ obìnrin
tí ó jẹ́ pé ó ń dá ọjà sílẹ̀. So àwọn ọjà tí wọ́n ń ṣe gbogbo àwọn àlejò oríṣiríṣi àwọn bàrà àwọn lóríṣiríṣi tí ó jẹ́ pé ọjà Akẹ̀sán fi jẹ́ ọjà tó gbajúmọ̀ nítorí pé ìyá wa tí ó jẹ́ Akẹ̀sán ó jẹ́ oníṣòwò pàtàkì. So àwọn ohun tó wá mú wá ó jẹ́ kí ọ̀rọ̀ pé kí Akẹ̀sán kó di baálé ọjà fún gbogbo àwọn ọjà tí ó wà ní gbogbo àgbègbè. Ẹ ṣé, a máa fẹ́ kẹ́ ẹ sọ fún wa sà, kí làwọn nǹkan tí a ò gbọdọ̀ ṣe nílùú Àgbẹ̀yìnṣà? Àgbẹ̀yìnṣà, àwọn nǹkan tí a kò lè ṣe bẹ́ẹ̀ ni pé nítorí pé ọmọ aṣọ igbó di ìlú, aṣọ ìgbẹ́ di ìgboro, wọ́n lè sọ àtìpọ́n di ọjà. So ìlú jẹ́ pé wọ́n máa ń gba àlejò ni, wọn ò dẹ̀ gbọdọ̀ sọ pé àlejò ni èèyàn kan bẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ti dé Àgbẹ̀yìnṣà ó ti dọmọ ibẹ̀ ni. Nǹkan náà gbọdọ̀ ṣe ni pé wọ́n gbọdọ̀ wọn omi nínú ẹ̀mú wípé àlejò làwọn eléyìí o. Àgbẹ̀yìnṣà wá jẹ́ pé ibi tí ò sí àlejò àti àlejò. Wọn ò láyàn lé, wọn ò yọ èèyàn sọ́tọ̀, wọn ò ní kórìíra èèyàn kankan. Gbogbo ẹni tó bá ti wà ń bẹ̀ ọmọ Àgbẹ̀yìnṣà ni wọ́n. Ẹ ṣé, a dúpẹ́. Mo fẹ́ kẹ́ ẹ sọ fún wa ipò wo ni ọba jíjẹ wà báyìí láàrin ilẹ̀ Yorùbá? Ọba jíjẹ nǹkan pàtàkì ni nítorí pé nínú ìkòkò ìjẹ ni wọ́n ti máa ń jẹ ọba. Ọmọ Nàìjíríà sọ pé òun fẹ́ jẹ ọba láì jẹ́ pé Ọlọ́run ti kọ ọba mọ́. Ẹni tí Ọlọ́run bá kọ ọba mọ́ ni ó máa ń jẹ ọba. Ọba jẹ́ ipò tó jẹ́ pé ó ní agbára láti jẹ. Kì í ṣe pé èèyàn kan lè sá wọnú ẹ̀ pé ọba wù mí jẹ òun láti jẹ ọba. Àfi ẹni tí Ọlọ́run bá ti kọ mọ́ ló máa ń jẹ ọba. Ẹ ṣé, a dúpẹ́. Ọba gẹ́gẹ́ bó ṣe yé mi sìn, ọba máa ń hù lórí èèyàn dáadáa. Ẹni tọ́lọ́run bá ti kọ ọba mọ́ ó dandan kó jẹ́. Ẹ ṣé. Mo wá fẹ́ kẹ́ bá wa gba àwọn ọ̀dọ́ wa níyànjú gẹ́gẹ́ bí òde ìsìn ṣe rí. Àwọn ọ̀dọ́ wa, àwọn òbí ní ìbò pàtàkì láti kó lórí àwọn ọ̀dọ́. Wọn ò lè sọ pé a fi wọ́n sí ẹnu ẹ̀kọ́. Olùkọ́ ni ó máa bójútó wọn tó máa là wọ́n ní ọ̀nà. Wọ́n ní ilé ni wọ́n ti máa ń kó ẹ̀ṣọ́ lòdì. Láti máa kọ́ wọn láti ilé, láti kékeré láti máa ń fa àròkọ. Tí a bá ti bẹ̀rẹ̀ sí ń tọ́ wọn sí ọ̀nà wọn ní ọmọ ní ẹnu ìsìn pé a fi wọ́n sí ilé ìwé. Nípa ṣe fún wọn sí ilé ìwé yẹn, aláàbò tó fún wọn sí ẹnu ìkọ́ṣẹ́. Ọwọ́ tó bá dilẹ̀ òní orí máa ń sọ. Nígbà tó yẹ pé wọ́n lọ sí ẹnu ẹ̀kọ́, wọ́n tún dé, wọ́n tún wá àti pawọ́. Wọn ò ní lè ya ìyàkíyà láti lọ rin àwọn ìrìn tí kò tọ́. Bọ̀dé pé kí òbí má bójútó ọmọ, òun ni àwọn ọmọ fi máa ń ya ìyàkíyà. Ìyẹn tí ò yẹ kí wọ́n lọ abẹ́ sí ní ìrìn àná. Ọlọ́run bá ilé ìgbà rẹ̀ àwọn ọ̀tọ̀ wa máa dáwọ́lé. Ẹ ṣé, a dúpẹ́. Ẹ̀yin olólùfẹ́ mi, àwọn bàbá wa ọba Isiaka Olúwafẹ́mi Adékànmí Ògúnnáìkè la ti ń bá sọ̀rọ̀ látàárọ̀. Lórí ibi tá a dé lórí ètò yìí, a ti dé orí ètò ìdíje. Àwọn náà wọ́n máa fara gbá ìdíje yẹn, ṣùgbọ́n mo mọ̀ pé kò sí bó ṣe lè rí. Wọn ò lè ṣí, àwọn náà máa gbá náà ni torí wọ́n ń ṣe òpè, ọlọ́gbọ́n ni wọ́n. Ìbéèrè yìí a máa ń béèrè láti fi lè mọ òye sí, láti fi lè kọ ọgbọ́n sí i. Ẹ jọ̀ọ́ sà Aláyélúwà, mo máa fẹ́ kẹ́ ẹ sọ fún wa àwọn oyè mélòó ló ṣe pàtàkì jù láàrin ìlú tó lọ́ba tó níjòyè? Ẹ dárúkọ àwọn oyè yẹn. Olóòtú, ẹ ṣé. Àwọn oyè tí ó jẹ́ kókó láàrin ìlú látòrí Lísà tó jẹ́ àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ ọba.
olúwo ìlú ó ṣe kókó, ó ṣe pàtàkì, nítorí pé tí ọ̀rọ̀ bá rújú, àwọn olúwo ìlú náà máa gbé Ifá sílẹ̀ láti sọ fún Ifá ẹ tó yẹ kí ìlú kó ṣe. Apènà bákan náà ó ṣe kókó, nítorí pé àwọn ni ìránṣẹ́ ọba. Odi tí ó máa jírí ọba láti jẹ́ pé ọba fẹ́ rán wọn níṣẹ́. Lẹ́yìn náà a tún ní Jọmú, máa jẹ Jọmú náà. Jọmú náà jẹ́ kókó láàrin ìlú. Àwọn ọlọ́pẹ̀rẹ̀ náà tún wà tó jẹ́ pé láàrin ọlọ́pẹ̀rẹ̀ yẹn wọ́n á jẹ balógun nínú ẹ̀ tó ṣe kókó, wọ́n á jẹ aṣáájú, wọ́n á tún wá jẹ sẹ́ríkí. Àwọn oyè kàkà sílẹ̀ yìí àwọn ló ń pè ní ìlú, torí wọ́n bá pè ní ìlú sílẹ̀ méje ni wọ́n á ní àwọn kan lọ́pẹ̀rẹ̀, àwọn kan Òṣùgbó. So àwọn Òṣùgbó yẹn ló ń múlí sà olúwo Apènà Òjì tó jọ yẹn lọ́wọ́. Àwọn lọ́pẹ̀rẹ̀ ni wọ́n mú balógun sẹ́ríkí àwọn aṣáájú lọ́wọ́. Bí àwọn ìṣìn yẹn wọ́n ṣe pàtàkì láàrin ìlú. Ẹ ṣé àdúpẹ́, ẹ̀yin olólùfẹ́ wa, òun lẹ ti gbọ́ yẹn. Gbogbo nǹkan tẹ́ fẹ́ mọ̀ nípa ìlú Àgbẹ̀yìnṣà nílùú Ìpẹ̀rù, òun la ti gbọ́ lórí ètò yìí. Ẹ pẹ́ fún wa, ẹ fi ọwọ́ pawó, ẹ fèrè kí jobi. Lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, ẹ tí mọ̀ ṣe àìmọ̀ṣe kò ní jẹ́ tiyín. Lórí ètò wa bákan náà, tá bá ti ní àwọn èèyàn pàtàkì, a kì í ṣaláì má máa fún wọn ní ẹ̀bùn ráńpẹ́ láti fi lè fi ìmoore wa hàn. Bákan náà, mo máa fún àwọn bàbá wa ní ẹ̀bùn yìí. Ẹ ṣé àdúpẹ́. Lágbára Ọlọ́run, a sì tún máa wá. Ẹ̀yin la máa bá, àwa náà la máa wá. Ẹ ṣé. Àwọn aláyọ̀, iléeṣẹ́ yóò ní jóná, iléeṣẹ́ yẹn á máa gbòòrò sí i. Àṣẹ. Lórí ètò wa náà ni Àtúnṣe Yorùbá. Èmi ọmọ yín náà ni Yétúndé Olúwabùnmi Kẹ́hìndé Àìná. Èmi ọmọ wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Ọmọ Ọ̀pẹ̀rọ̀ Àkẹ̀sán baálẹ̀ ọjà, ọmọ Òdì Láfọ̀ṣẹ. Lórí ètò tèmi, ilé ti yá nìyẹn. Ó dàbọ̀.